Hallelujah. Èní ni ọjọ́ kẹfà ìpele kìíní nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo ìdè àjogúnbá nínú ayé mi, mo tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ ní orúkọ Jésù. Gbogbo ìdè àjogúnbá nínú ayé mi, mo tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ. Mo tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Iná Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ ayé mi mọ́. Má ṣe dúró àyàfi ìgbà tí o bá fọ̀ wọ́n mọ́ tónítóní ní orúkọ Jésù. Iná Ọlọ́run alààyè, ẹ̀jẹ̀ Jésù, ó yá fọ ìpìlẹ̀ ayé mi mọ́, fọ̀ mọ́, fọ̀ mọ́, fọ̀ mọ́. Mo gbé ìpìlẹ̀ mi tán wá, ó yá fọ ìpìlẹ̀ ayé mi mọ́, fọ ìpìlẹ̀ ayé mi mọ́, fọ ìpìlẹ̀ ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo irúgbìn búburú tó ń ṣokùnfà ìṣòro kíṣòro nínú ayé mi, ó yá di fífàtu yangbẹdìẹrú ní orúkọ Jésù. Gbiná yangbẹdìẹrú, gbiná yangbẹdìẹrú lórúkọ Jésù. Irúgbìn búburú, irúgbìn àwọn òkùnkùn tó ń ṣokùnfà ìṣòro kíṣòro nínú ayé mi, ó yá yangbẹdìẹrú, ó yá gbiná sọnù, kó yangbẹdìẹrú, gbiná sọnù, kó yangbẹdìẹrú, gbiná sọnù, kó yangbẹdìẹrú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ọ̀pọ̀ ọkùnrin alágbára tí wọ́n wà nídìí gbogbo ìṣòro olórí kunkun nínú ayé mi, ó yẹ ṣubú lulẹ̀ kí ẹ sì túká sí wẹ́wẹ́ nípa iná. Ẹ túká, ẹ ṣubú, ẹ túká, ẹ ṣubú, ẹ túká ní orúkọ Jésù Kristi. Ó yẹ ṣubú lulẹ̀ kí ẹ sì túká sí wẹ́wẹ́ ní orúkọ Jésù nípa iná nípa àrá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo igi aláìláṣeyọrí tó ń dàgbà ní kọ̀kọ̀ nínú ayé mi, àṣírí rẹ tú ní orúkọ Jésù. Ó yá yangbẹdìẹrú, gbiná yangbẹdìẹrú, kí àṣírí rẹ kó tú báyìí. Mo ní àṣírí rẹ ti tú. Ó yá yangbẹdìẹrú, yangbẹdìẹrú, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Yangbẹ kí o dẹrú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ọ̀tá ìdílé tó ń fi gbága pẹ̀lú ògo Ọlọ́run nínú ayé mi, ó yá ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kó kú lórúkọ Jésù. Ọ̀tá ìdílé tó ń fi gbága pẹ̀lú ògo Ọlọ́run nínú ayé mi, ó yá ṣubú kú, ṣubú kú, ṣubú kú, ṣubú lulẹ̀ kó kú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìránṣẹ́ ìparun nínú ìdílé mi, kí àṣírí rẹ tú kí o sì gba ìtìjú. Ó yá àṣírí rẹ ti tú, ó yá gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú ní orúkọ Jésù. Mo ní kó gba ìtìjú ní orúkọ Jésù Kristi Olúwa wa ní àgbàdúrà. Àmín. Gbogbo ọkùnrin alágbára àti obìnrin alágbára tí wọ́n ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ mi nínú ìdílé mi, àṣírí yín ti tú o ní orúkọ Jésù. Ó yá kí ẹ bá ara yín dà dójú ìparun. Ó yá ẹ máa kọlu ara yín, ẹ bá ara yín dà, ẹ para yín run, ẹ para yín run, ẹ para yín run. Ẹ̀yin ọkùnrin alágbára, ẹ̀yin obìnrin alágbára tẹ́ wà nídìí ọ̀rọ̀ mi, ó yá ẹ para yín run, ẹ dojú kọra yín ní orúkọ Jésù. Ó yá ẹ̀mí Bábélì kó bà lé yín, ẹ máa bá ara yín jà, ẹ máa bá ara yín jà, ẹ̀gún ẹ̀yìn kó jà yín ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Yàrá agbára ìránṣẹ́ Sátánì tí ó wà nídìí ọ̀rọ̀ mi, gba ìparun nípa iná Ọlọ́run alààyè. Ó yá gba ìparun nípa iná Ọlọ́run alààyè. Gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun. Ó yá jóná, ó yá gbiná, ó yá jóná ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo gé ayé mi kúrò lọ́wọ́ gbogbo òrìṣà tó wà nínú ìdílé mi lórúkọ Jésù. Mi ò bá yín ṣe lórúkọ Jésù. Mo ti gba Jésù. Lórúkọ Jésù a sì ti rí ayé mi bọnú ibú ẹ̀jẹ̀ Jésù. Nítorí náà mo gé ayé mi kúrò nínú gbogbo òrìṣà, nínú gbogbo ètòkétò ìdílé. Lórúkọ Jésù. Nínú gbogbo ìsìn ìdílé lórúkọ Jésù. Mo gé ara mi kúrò, mo gé ara mi kúrò nípa ìjà àgbélébùú ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìdàrúdàpọ̀ àti ìríkò ìrúdò sí àgọ́ ara àwọn aninilára mi ní orúkọ Jésù. Ó yá da ayé wọn rú, ó yá da ìmọ̀ wọn rú lórúkọ Jésù. Ó yá ni wọ́n lára, gbogbo aninilára mi, ẹ̀jẹ̀ Jésù ni wọ́n lára, ẹ̀jẹ̀ Jésù ni wọ́n lára, ẹ̀jẹ̀ Jésù ni wọ́n lára ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìkúùkù ìdàrúdàpọ̀ tó ti gba ìṣàkóso ọkàn mi àti ẹ̀mí mi, ó yá pòórá ní orúkọ Jésù. Pòórá, pòórá, pòórá. Ìkúùkù ìdàrúdàpọ̀ tó ti gba ìṣàkóso ọkàn mi àti ẹ̀mí mi, ó yá gbọ́rọ̀ Olúwa. Mo ní kó pòórá, pòórá, pòórá lórúkọ Jésù. Pòórá, pòórá lórúkọ Jésù. Pòórá lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Èmi àti ìdílé mi yóò parí ọdún yìí nínú àgọ́ Ọlọ́run alààyè. A kì yóò parí rẹ̀ nínú ìtẹ́kùú ní orúkọ Jésù. Àwa kò ní kú bí kò ṣe yíyẹ láti máa ròyìn iṣẹ́ Olúwa. Mo rí gbogbo èyí tó kù nínú ọdún yìí sínú ẹ̀jẹ̀ Jésù. Àwa kì yóò kú lórúkọ Jésù. Àwa yóò parí ọdún yìí láyọ̀ àtàláfíà nínú àgọ́ ilé Olúwa lórúkọ Jésù. Àwa kì yóò parí rẹ̀ nínú ìtẹ́kùú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde yanjú gbogbo ìṣòro mi tí àwọn ènìyàn tó ń bẹ ní àyíká mi
kí àwọn ènìyàn tó ń bẹ ní àyíká mi kó lè bá mi Olúwa dìde yanjú gbogbo ìṣòro mi tí àwọn ènìyàn tí ó ń bẹ ní àyíká mi kò lè bá mi yanjú. Olúwa yanjú rẹ̀. Ìwọ nìkan ni mo sátọ̀, ìwọ nìkan ni mo mọ̀. Ó yá yanjú gbogbo ìṣòro mi o, yanjú gbogbo ìṣòro mi o, yanjú rẹ̀, yanjú rẹ̀, yanjú rẹ̀, yanjú rẹ̀ lórúkọ Jésù, yanjú rẹ̀ in Jesus name. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Mo dẹ́kun jíjà ogun asán ní orúkọ Jésù. Nínú ayé mi mo dẹ́kun jíjà ogun asán. Mo kọ̀ láti já ogun asán ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo dẹ́kun ríro ilẹ̀ aṣálẹ̀ ní orúkọ Jésù. Mo dẹ́kun láti máa ro ilẹ̀ aṣálẹ̀ o ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àyànmọ́ mi kọ̀ láti wọnú túbú ayé lórúkọ Jésù. Ìwọ àyànmọ́ mi gbọ́rọ̀ Olúwa. Ó yá kọ̀ láti wọnú túbú ayé, kọ̀ láti wọnú túbú ayé, kọ̀ láti wọ sẹ́wọ̀n ayé lórúkọ Jésù. Ó yá gba òmìnira, gba òmìnira, òmìnira àgbélébù, òmìnira tí Jésù ṣètò rẹ̀ lórí igi àgbélébù. Ó yá gba òmìnira, gba òmìnira ayé mi, àyànmọ́ mi, gba òmìnira orí mi, gba òmìnira ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ̀ gbogbo ìgbé ayé tó lòdì ní orúkọ Jésù. Gbogbo ìgbé ayé tó lòdì sí àyànmọ́ mi, mo kọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù. Mo kọ̀ o ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àlejò àjèjì nínú àgọ́ ara mi sáré jáde nípa iná, sáré jáde nípa iná, sáré jáde. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọn ò fi bẹ̀rù bójó. Sá jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo àlejò ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí nínú àgọ́ ara mi, ó yá sá jáde nípa iná, sá jáde nípa àrá, sá jáde nípa ọwọ́ Ọlọ́run alààyè, ó yá nípa ìka Ọlọ́run alààyè, sá jáde níbi kọ́lọ́fín rẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn ọ̀pọ̀ ọwọ́ àjèjì tí wọ́n gbélé mi lórí, ó yá ẹgbẹ́ dànù nípa iná, ẹgbẹ́ dànù nípa iná. Ọwọ́kọ́wọ́, ọwọ́ àjèjì, ọwọ́ òkùnkùn, ó yá ẹgbẹ́ dànù, ẹgbẹ́ dànù, ẹgbẹ́ dànù. Bí ọwọ́ Jeroboam ti gbẹ́ dànù, ó yá gbẹ́ dànù, gbẹ́ dànù, gbẹ́ dànù lórúkọ Jésù, gbẹ́ dànù, gbẹ́ dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohunkóhun tó ń fà mí lọ sọ́dọ̀ ohun tí ó ń ba tèmi jẹ́, iná ẹ̀mí mímọ́ gé wọn dànù, gé wọn dànù, gé wọn dànù, gé wọn dànù, pín wa níyà, gé wọn dànù kó pín wa níyà ní orúkọ Jésù. Mo ní ohunkóhun tó ń fà mí lọ sọ́dọ̀ ohun tó ń ba tèmi jẹ́, iná Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ó yá gé wọn dànù, pín wa níyà, gé wọn dànù, pín wa níyà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ogun ọlọ́dọọdún nínú ayé mi, já ìdè rẹ lórí ayé mi, já ìdè rẹ, já ìdè rẹ, já ìdè rẹ, já ìdè rẹ. Èyí tó ṣe tó, ó yá gbiná sọ̀rọ̀, ó yá kó gbiná kó kú dànù. Ó yá jáde rẹ lórí ayé mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo àwọn ọdẹ ibi tí wọ́n yàn láti máa ta ọfà búburú sí mi nígbà gbogbo, ó yá ẹ ta lu ara yín, ẹ ta ọfà yín lu ara yín, ọfà yín kó padà lé yín lórí kí ẹ sì kú. Ó yá ẹ ta lu ara yín kí ẹ kú, ẹ ta lu ara yín kí ẹ kú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ogun tí àwọn baba ńlá mi fà fún mi, fún ayé mi, Ọlọ́run dìde yanjú wọn lónìí, yanjú wọn nípa ìjà àgbélébù, nípa ìjẹ Jésù. Ó yá yanjú wọn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Èmi kò ní pòórá fún ọ̀tá mi láti farahàn ní orúkọ Jésù. Ọ̀tá mi ló máa pòórá fún mi láti farahàn. Ní orúkọ Jésù. Mo ní èmi kò ní pòórá fún ọ̀tá mi láti farahàn láyé ní orúkọ Jésù Kristi. Ọ̀tá mi ló máa pòórá, ìwọ ló máa pòórá lórúkọ Jésù. Ìwọ ọ̀tá mi ló máa pòórá ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ẹrù àìlékó ra ẹni ní ìjánu nínú ayé mi, ó yá bẹ́ jáde kúrò nínú ayé mi. Òkun dé bá ọ, ó yá bẹ́ jáde, bẹ́ jáde, bẹ́ jáde lórúkọ Jésù. Bẹ́ jáde, bẹ́ jáde. Ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí màá fi kó ẹnu ara mi ní ìjánu, Olúwa fi fún mi, Olúwa fi fún mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ipá nínú àwọn ọ̀run tó ń dá àwọn ìyanu mi dúró, túká sí ìdahoro ní orúkọ Jésù. Túká nípa iná, nípa àrá, túká sí ìdahoro ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo àsopọ̀ nínú ìjọba òkùnkùn tó ń tọpinpin ayé mi fún ibi, gba ìkọlù àrá Ọlọ́run, gba ìkọlù àrá Ọlọ́run kí o sì jóde rú. Ní orúkọ Jésù. Ó yá gbogbo àsopọ̀ nínú ẹ̀mí, nínú ìjọba òkùnkùn tó ń tọpinpin ayé mi fún ibi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá ẹ gba ìkọlù àrá, ẹ gba ìkọlù iná, ẹ gba ìkọlù iná Ọlọ́run, ẹ gba ìkọlù àrá Ọlọ́run kí ẹ túká, kí ẹ jóde rú, ẹ gbiná, ẹ jóde rú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Gbogbo àgbáyé lè pinnu láti máa ya ẹhànnà bí ibi tó ń ṣàn, bí ọ̀gbàrá òjò. Ọ̀tá nínú ète àyíníke rẹ̀ lè pinnu lòdì sí mi. Ilẹ̀ lè pinnu wípé òun kò ní wárìrì.
ohun yòówù tí ìbá dé tàbí tí ìbá ṣẹlẹ̀, a kò ní mì o. Mo kọ̀ kí á mì mí. Mo kọ̀ kí á mì mí. Mo dúró gbọ̀n lórí Kristi Jésù. Ní orúkọ tí Baba àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.